tó gbogbo èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa tẹ́ ń wò wá láti ibikíbi káàkiri àgbáyé podcast ìgbàlódé náà ni ó tún gà tẹ lẹ́ẹ̀kan sí i ó tọ́jọ́ mẹ́ta tá a ti wà lójú agbo yìí a ń láti lọ wo àwọn nǹkan míì láàrin bí oṣù méjì sẹ́yìn àti àwọn kùdìẹ̀kudiẹ kan tí a ń láti bójútó ah, lórí àkànṣe podcast wa yìí la ṣe tún ní ká padà wá ká wá yẹ̀ ẹ́ wò orúkọ tèmi ni Gbóyèga Adéoyè Àtọmídé Marv náà lájọ máa ń ṣe látìgbàdégbà a tún ti mú wá eléyìí jẹ́ àkọ́kọ́ tá a máa ṣe àgbàálẹ̀ tí a máa ṣe títẹ̀ nínú oṣù kejìlá ọdún 2024 ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé bíi méjì àbí mẹ́ta la máa ṣe lóṣù èyí ló jẹ́ àkọ́kọ́ nínú oṣù kejìlá. Um, màá ní máa fi àsìkò yìí máa pe Tọ̀mídé Marv kó náà kí wa káàbọ̀ sí orí abala yìí. Ẹ̀yin yan wa a kí yín fún ìfarabalẹ̀ yín lẹ́ẹ̀kan sí ẹ̀sùn sí ara ọjọ́ mẹ́ta àwa náà rè gẹ́gẹ́ bí olóyin bí ẹnì kejì mi ṣe sọ àti pé orí ètò ní ọ̀sẹ̀ tuntun tí a mú yìí àwọn nǹkan tí a mọ̀ fi ṣe táwọn fi mọ́rọ̀ sọ ni àwọn òkúta ní àpò àwọn ìgbà yìí ibo ní ká ti mú. mi ò tí ì mute gbogbo ìkíni tá a kàn ṣe yẹn a kàn fi yẹn ṣe kàrámọ̀ ní kò yẹ kó lè tó yẹn ká bẹ̀rẹ̀ látòrí Wizkid àti sọ̀rọ̀ lórí Morayo látìgbà tó ṣe jáde àkíyèsí tí èmi dẹ̀ ṣe ń bẹ̀ mo rò pé òkè à ń sọ̀rọ̀ lọ́njọ́ o Morayo album ẹlẹ́ẹ̀kẹfà mo mọ̀ pé ó ti kọ review lórí Zikoko ìwọ ní culture connoisseur sójà bẹ̀rẹ̀ látọ̀dọ̀. mi ò gbọ́ ẹ ṣó ti on mute. Mo ní Charlotte Wizkid. So Morayo jẹ́ àwo kẹfà látọ̀dọ̀ Wizkid. Mo gbóríyìn fún torí pé àti gbé àwo kẹfà jáde lásán kìí ṣe eré àti gbé àwo kan lásán jáde kìí ṣe eré rárá. So mo gbé oríyìn fún Wizkid fún yẹn ṣùgbọ́n ẹ jẹ́ ká wọnú orin yìí lọ ká wọnú àwo yìí lọ. Fún èmi àwọn orin tí wọ́n dá yọ tí wọ́n jẹ́ orin tí wọ́n ń padà sí nínú gbogbo àwo yẹn wọ́n ju méjì sí mẹ́ta lọ kése mo ní intro tí mo lérò pé mo fẹ́ràn torí pé gbádùn K1 lórí ẹ̀ gbogbo bí K1 ṣe kí ni tó ṣe ní ìgbà ìyàwó àti mo fẹ́ràn album yìí nínú gbogbo àwọn album tí Wizkid dá album yìí kìí ṣe pé òun ni ó lálẹ́ wò jù àbí ó dáa tí a bá ń sọ̀rọ̀ quality torí pé ó dàbí pé àwítúnwí asán ní ti ń ṣẹlẹ̀ káàkiri tá a bá wo gbogbo àwọn orin tó ti fi síta láti bí ọdún márùn-ún sẹ́yìn kẹ́gbọ́n mi tó ti fi síta ọdún márùn-ún sẹ́yìn á rí i pé àwọn orin yìí àwítúnwí wọ́n pọ̀ káàkiri àwọn àwítúnwí yìí kìí ṣe pé wọ́n dẹ̀ emphasize or hammer lórí nǹkan kan tí ó really ṣe kókó jù yàtọ̀ sí tó ń tà tí gbọ́ lọ ọmọge wá bá mi jó. Gbogbo kíní ìtún sọ téèyàn bá ń gbé ìgbé ayé yìí bóyá mo bá ń live life yìí bóyá èmi náà máa relate ṣá ṣùgbọ́n ìdí tí mo ṣe pé ní
àwẹ̀ tó wé aṣọ ni pé a ti gbọ́ òkè kí ni nǹkan mìíràn tún fẹ́ gbọ́ pé Morayo ni a pe orúkọ àwo yìí tó jẹ́ orúkọ mọ́mì Wizkid tó di olóògbé ní ọdún tó kọjá lọ ṣùgbọ́n ohun tí a máa rí ni pé tábà wá fojú wò pé Wizkid ò mọ̀ dárò ìyá yìí lórí àwo yìí kò mọ̀ sunkún mọ́mì mi o mọ́mì mi o mọ́mì mi o lórí àwo yìí kí wá ní Morayo gangan lórí àwo yìí a lè wà mú ká wò pé ní ilẹ̀ Yorùbá tí a bá ń ṣe ògbà à ń ṣe òkú torí pé ẹni yìí ti dàgbà à ń celebrate life rẹ̀ ní celebration of life that passed on so gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni mo ṣe rí àwo yìí torí pé kàkà tí Wizkid ló ti mọ ní ọmọ mo sọ̀yà mi nù òkú mú lérò mi eléyìí tó fi mọ ìyá yìí ìyá wa o ó lọ o kọ́lọ́hún fọ̀run kẹ́ o àwọn ọmọ sílẹ̀ à ń ṣe dáadáa o à ń jayé orí wa o ìyá wa ti gbìyànjú ó ti jèrè ọmọ ó ti jẹun tó lè jẹ àmì fún nǹkan báyìí please a lè sọ pé a lè tọ́ka sí pé ó wà ní ipò láti lè ṣe gbogbo àwọn irú nǹkan yìí fún ìyá rẹ̀ kí ìyá rẹ̀ tó lọ gbogbo irú nǹkan yìí la lè kà fún nǹkan ẹ̀yẹ àbí celebration àbí ayẹyẹ tí ó jẹ́ Morayo because album yìí it is more of a celebration than money than universally rò pé grief ó lè produce. What do you mo mo tẹ̀lé ẹ. I feel that, I mean, troubled mind nìkan ni mo rántí tó ti reference Mama Miss You. Yàtọ̀ sí yẹn, I'm sure maybe on another track he probably mentioned anything, something like that. So of course, I'm sure you understand that he doesn't have to, sing I miss you, àṣèdárò ẹni wa tó lọ, gbogbo yẹn dandan kọ́. You might just do an artwork. I mean, if you want to honor somebody, o lè jẹ́ nínú téèyàn bá jẹ́ òǹkọ̀wé, o lè sọ pé ìwé tí mo kọ yìí o, dedication yẹn. Yeah, so kò dìgbà tó bá fi gbogbo album sọ pé ká tó mọ̀ pé the title alone says that at this point in my life, my sixth album is a dedication to my mom. So I think that's just the that part to clarify. À ń sọ lọ́sẹ̀ tó kọjá náà ni pé album yìí it's Wizkid at his highest, at his most comfortable, at his bí ipò téèyàn bá wà nígbàkigbà ló máa fi sọ̀rọ̀, ló máa fi hùwà. Superstar ìgbà kan nìyẹn lòdèrè kókò nílé Ìlọrin. Sounds from the other side ìgbà kan nìyẹn ń gbèsè ayé ẹ̀ ńgbà tó ta kọ́sọ́ lọ sọ́hùn from the other side. Ìgbà kan tún ni Made in Lagos. Made in Lagos gan ọ̀pọ̀lọpọ̀ wa là ń wò pé ń tẹ́ ẹ pè ní álbọ̀mù yìí Made in Lagos a fẹ́ kó jẹ́ pé sound Èkó la máa gbọ́ nínú ẹ̀, ṣùgbọ́n at that time in Wizkid's life it was at the point where, in my assessment, connecting the fusion, the global sound that will become staple Afrobeats, that will become default Afrobeats, of that 2020 pandemic era. That's the best sound that we have created. And when you listen to Made in Lagos, you can see where his creative mind is at that time. Lẹ́yìn yẹn, kí ló tún jáde, More Love, Less Ego. At some point in his life, bóyá torí ìjà tóun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ń jà, àbí torí ìyàwó ẹ̀, now let's bring down the ego and express love. And now Morayo, the soundscape that we are hearing is a lot of R&B, is a lot of laid back, is a lot of, quote unquote love making. Let's just relax and have a good time. We're here now. So mo rò pé kókó tí album yẹn tó jọmọ́ gẹ́gẹ́ bí expression tá a rí. And
èyí tí màá kàn tún sọ tẹ̀lé yẹn ni pé èmi ò mọ̀ bóyá wọ́n ń pariwo ẹ̀ ń gbòòrò bí ayé ìgbà kan bóyá ó sì máa ní renaissance torí tó bá rántí Àṣàkẹ́ Walk of Art ìgbà kan á gbọ́ ó kàn dẹ̀ tún láàrin oṣù bíi méjì mẹ́ta ó tún lọlẹ̀ ó kàn dẹ̀ pick up lẹ́ẹ̀kan náà ni from remember great guy ó dẹ̀ bẹ̀rẹ̀ so I'm sure when the video starts coming out buzz yẹn máa tún gbéra then tour máa ṣẹlẹ̀ ní 2025 so I'm sure it will still pick up but right now I'm not hearing the buzz I like troubled mind and slow méjèèjì yẹn ni mo kàn ṣe dì mú pé mo like àwọn eléyìí ó pẹ́ kí n tó catch up pẹ̀lú reckless ó tọ́dún kan àbọ̀dún méjì kí n tó reckless lélẹ́yìí but I listened to Piece of Me on Made in Lagos listen to Sweet One gbogbo alagbo essence so I think the album would leave based on the status of Wizkid for the next 2 years we might still be eating out of it so I think we should just drop that topic katumu nǹkan mi gbọ́. Davido is rolling out his next album. What are we saying? I don't have much to say. I can barely hear you. I think your audio. I think for them that really fun, good one, to be honest, good one. But I I think more. He needs to give us more. To be honest, really like understand this thing. I don't know what his new plan for his new album is, but I'm not convinced yet. Of his even I would care or I don't know now much for me. When I heard it, I was like, okay, fun, good song. But I'm looking for like, okay, what is it trying to offer with this album more than a good time or a better time or the best time ever that we had. And I'm just looking forward to that. I mean, Davido is a reliable hit maker. He's a reliable hit maker. So I'm very confident the album will produce up to 4 hits that people will Yeah, yes. I agree. I think there will be hits. But bangers Mawambe. I mean, the source from if era, that fire like that era 2017, Oshiwambe did the Olema Tabi Obi Bayan, but Oshiwambe. Awuke, me, wan be that Awuke no we should pick up later, but you know that unavailable, over them all, the timeless album is still, it's still that album. Oshiwanta, Legends Can Never Die, the song we fave. So Davido you can trust. Obinti kò bíntín, banga mẹ́ta mẹ́rin máa jáde ńbẹ̀. So ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Then Davido funds with Odumodu and Chike. You so Okay, your voice was breaking, but I'm saying your volume is really low, but I think we're just going to use it like that. Um, yeah, money funds. Orin mélòó ló ti jáde nínú coming album nísìnyí tó di méjì funds àti Awoke. Do we have a direction or it's just bangers? Expect bangers. I can't really say there is a direct yet, but bangers. And I am just not looking forward to a thing that people will say, oh, this is Afrobeat. What are you expecting a concept album, or what are you expecting Deep Thought to go into it? That's the disrespect to the artists themselves and even the art form, because the Afrobeat is more built on escapism. You don't mean say make it don't make any sense, which is my whole, which is like a major argument for me. Yeah, I think you are the culture person. You are the
I mean, you want to bring the soul out of the culture now. You want to acknowledge Yeah, the yeah. But I feel what like are we here for? Gbogbo nǹkan ò yeah, ṣáà lè yeah, jẹ́ gbogbo nǹkan ò ṣáà lè yeah, jẹ́ now, jùdí yeah. jùdí But jùdí. Mo fẹ́ sọ wọn kan lẹ́ẹ̀kan tó ń sọ̀rọ̀ Wiz pé eh, actually, yeah. àwọn ọ̀rọ̀ wọn àwọn obìnrin ló máa ń pọ̀ jù lọ́rọ̀ wọn. Láàárọ̀ yìí tí mò ń gbọ́ Orlando ọ̀wọ̀. Orlando has an album, e get as e be. O lè believe pé for 10 minutes on track one àbí track two lórí album yẹn, Orlando was describing babes in Lagos. He was describing, and I'm talking descriptive that are sensual. So that if you listen to Get As It Be, he was talking about Agege babes. Àwọn ọmọ oníròyìn kan bẹ ní Ìkẹjà. Àwọn Adélébọ̀ sàn ju Sisi Èkó lọ ń sìn. Gbogbo nǹkan tí ẹ̀ ń sọ tẹ́ ń sọ ọ̀sùpọ̀, gbogbo ohun tó ń sọ nígboro ń sìn kó ti ṣẹlẹ̀ láyé àwọn bàbá yẹn tán ti fi kọrin. So bí young boy bá ṣe jayé sí àwọn observation tó bá rí ní club tó bá rí lóríṣiríṣi náà máa fi kọrin, especially as a young not too young man. Mo rántí pé nìkan kan gbà yẹn pé báwo ni Sinzu ṣe máa farúgbó ara máa sọ̀rọ̀ obìnrin máa sọ̀rọ̀ tibítọ̀hún. Ó ṣáà ti ń fọ́ tí ó yẹ kó o tún. Ó wà lára nǹkan tí Jay-Z ṣe sọ́ngbà kan pé kí ló kù tóun fẹ́ kọ bóun ò lè kọ òun ò kàn lè ṣe album bíi Bonnie and Clyde bíi táyé àtijọ́ mọ́. If I'm making an album, I must be able to speak on something. They are now under pressure. Beyonce cannot just release an album for just releasing about an album's sake. Wọ́n ti dé level pé a gbọ́dọ̀ rí nǹkan. So and I feel that if we want to do that, music is a language. It's first of all instrumentation. Ọ̀rọ̀ tá a sọ lórí ẹ̀ yẹn, it can come later. But the sound is really the cup of tea, is really the crux of the matter. So if we now create this overconsciousness, then we might be missing out on a lot. I remember Dr. Dre said, look, I just want to bounce and have fun. Gbogbo ìtẹ́ ń sọ conscious rap pé ẹ kọ́kọ́ farabalẹ̀ náà. So while it is good to say something, sometimes ẹja kọ́kọ́ and kí la fẹ́ sọ náà club oúnjẹ inflation bí nǹkan bá ṣe rí ẹ̀kọ̀ọ̀kan làwọn Wizkid máa ń fi sínú orin wọn, but a lot of time it is what they go out and they see and they experience as young men is what they put in the music. Come and take my money. I like your behind. I like your back. I'll give you all my money. And that's it. 7 tracks is talking about women and clubbing. The other 3, they use it to praise God, thank God, talk about inflation, whatever. So I think that's where things are. I don't know if you don't see that they will do the breakdown video verse from the song. It was just so funny, and I was this thing. I mean, this music thing. I get it that it's get out of poverty, get out of drinking, and I think that mentality is even affecting people who are because it's even affecting people who are supposed to be real musicians because I don't know the reason why, but I think the reason is because a lot of people, right? Can you hear me? Yes, Because a lot much of better. people, yeah, okay, because a lot of people, this music thing, I don't know, the way Nigeria be right now, like the way he gave you a ticket out of poverty. But I mean, that's what happens. Yeah, bastardization is also a thing that happens in something people do, not just in music itself. But if it's not becoming the norm, we have to have a Davido's 6 album. Wọ́n ti ń dàgbà kán wà nǹkan sọ.
to be honest, mi ò tiẹ̀ shame pé o àgbàlá torí pé èèyàn dàgbà èèyàn gbọ́dọ̀ ní nǹkan láti sọ. But it's just that even if you go talk about babes, at least make it make sense. Sometimes a lot of these albums, we listen to them, one lórí one need it. It's just what I say, you just go have a good time and you don't tap out of hand. You go come trickle down to selecting few songs where you just go back to on the album. The rest, you go just forget them. I think The rest of the conversation will just turn to internet conversation on Twitter saying, "Oh, a good album, a good album." I No, feel like just I feel that for those artists that we talked about, nature tí wọ́n nìyẹn, genre wọn nìyẹn, and tí àwọn gbé lọ́wọ́ tí wọ́n ń tà nìyẹn. Now, Chike came to mind. Chike's first or second album. He's a lover boy, and you can see the theme of the album, Boo of the Bullets, for instance. Love story, yeah. sad love story, great love story. It's a love themed album, and you can expect that from Chike. Flavor, you know he's talking about big ballers in town. Sometimes he's talking about love. The Igbo essence is there. So there are people who have their patterns. Timmy Dakolo will give you this type of vibe. There are people who make motivation music. There are people who, people have different vibes. Loje, for instance. Loje is a solid songwriter. He will talk about the behind, talk about, Ask Ballon d'Or, club music, leader. That's his vibe. But I think it's clear when we see that. But like you said, truly, I mean, tó bá ti ń dé level kan, we want to expect better. My word to you and others is don't expect better. If better comes, take it. But don't mandate them. I mean, yeah, that's pretty much. But after all said and done, I think that Wiz album has some maturity that you did not hear on Superstar or even, sounds from the other side. There's some maturity to the man he has become, even though the theme of the genre hasn't changed. Let's move to Dapper. Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn Charlie Pop? Ṣé o rántí pé first episode tá a ṣe àwọn Dapper a sọ̀rọ̀ àwọn Dapper ṣe yí vibes Inc. Kí ló sáré dàrú láàrin oṣù mẹ́fà ọ̀rọ̀ wọn ti dàrú. Interesting, interesting. What a uh, Full circle what a moment. circle. I mean, kidding about full circle moment. Man, it's crazy from being so excited for these guys. Like, Yo, okay, something is ongoing here. àṣé kò sí To now everyone looking at one àṣé love our boys. àṣé kò sí tuntun It's lábẹ́ ọ̀run. crazy. Ṣé o mọ̀ pé wọ́n rọ̀bù wọn bọ̀ máa bọ̀rọ̀ lọ? Yeah, I mean, more talk in regards to the conversation of people online. Wọ́n táwọn èèyàn ń sọ pé Dapper ti ń rọ́ọ̀bù àwọn boys yìí, ó ń kó wọn jẹ, ó ń tí ń kó wọn ra mọ́tò fún yìí, Dapper sí, all those shit. But the thing is, first of all, the car address, àwọn elephants in the room, àwọn elephants in the room, then everybody sọ pé irọ́ ni, ó dẹ̀ ní pé, my people, kò sí bí a ṣe lè rò pé Dapper wà ó jẹ́ ẹ̀bi tó àbí Dapper ni ó ní ẹ̀bi jùlọ. A sì lè yọ kúrò pé àwọn kankan wà tí àwọn artists tí wọ́n understand ọ̀pọ̀lọpọ̀ ìgbà bẹ́ẹ̀ pé years or sometime later into the business or into the deal wọ́n bá ṣe ń gain knowledge àbí wọ́n bá ṣe ń gain exposure àbí wọ́n bá ṣe ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn ọ̀rẹ́ wọn tó jẹ́ olórin àbí bójú bá ṣe ń rí àbí péṣí bá ṣe ń gbọ́ ni wọ́n á máa wò pé èmi ò mọ eléyìí tẹ́ jẹ́ ń lọ béèrè and gẹ́gẹ́ bá ṣe máa ń sọ téèyàn bá tiẹ̀ béèrè bí Bible ti sọ sorrow knowledge increases sorrow ni irú situation báyìí ìgbà tó bá mọ̀ pé o ní knowledge nípa nǹkan yìí rárá ọjọ́ ti lọ wọ́n ti jẹ́ jìnnà á wá bá ẹnu jẹ́ á build up resentment á build up ìjà everybody máa jà túká gbogbo ìgbà tí àwọn èèyàn fi mú fínrín pé Dapper àti àwọn bọ̀bọ́ yìí wọ́n wá papọ̀ mọ́ lẹ́yìn ìgbà náà ẹnìkan wà ní location kan tó rí Dapper àti Charlie papọ̀ lórí location tí wọ́n wá ṣe commercial shoot wọn
ìyẹn yẹ ọkàn mi padà pé all is going well. Internet and bloggers ni wọ́n kàn ń omi wọn rú nǹkan àṣé nǹkan ò fi gbogbo ẹ̀rọ gbọ́. Ohun tí wọ́n fẹ́ sọ láwọ̀kọ́ ni pé 30% ẹ̀ tí Charlie Poppins sọ bóyá òun ò mọ̀ àbí wọn fi yé wọ́n tó wà bẹ́ẹ̀ ni pé 30% ẹ̀ ó wà decent at least ká fi sí in quote ní industry wa yìí standard ni in quote standard because even àwọn distros tó ń work pẹ̀lú àwọn upcoming artists bíi not just okay and co 30% ni wọ́n gbà lọ́wọ́ gbogbo wa èmi náà ní 30% tèmi náà sign pẹ̀lú not just okay and in fact in perpetuity kì í ṣe pé bóyá ohun tí Charlie sọ pé wọ́n ní kóhun sign nípa 30% exactly ìyàtọ̀ tó kàn wà ní pé pẹ̀lú Charlie wọ́n offer artist services wọ́n offer label services àwọn ní àǹfààní láti gba advance tí àwa ò ní so gbogbo orú nǹkan báyìí gbogbo advance tó bá fún àwọn artist ní advance wọn sọ pé kó gbà kó lọ wọn fi gbé ọmọ wọn ní kó gbà kó lọ fi gbalé ní ìkó wọn ní kó gbà kó lọ fi ra mọ́tò àbí kó lọ fi ra chain kó lọ fi ra kùbán àbí 50 years àmì gbogbo kíní yìí ó máa wọ́n wọ̀nyí ó máa wọ́n yẹn lójú owó ibi kọ́lé fáwọn òbí rẹ̀ yóò lọ fi tún nǹkan sí gbogbo tí ilé nílò yóò lọ fi ṣe ògbélé àmì gbogbo kíní yìí dá essence pé à ń rówó nípa kíní ni kéèyàn fi change life èèyàn change life family ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn máa ń wò pé ọmọ talent mi dáa gan àwọn ilé wọn gbówó fún mi ni ṣùgbọ́n talent yìí gbọ́dọ̀ pa owó yìí padà ó gbọ́dọ̀ pa owó yìí padà lébẹ̀ ó gba tiẹ̀ lébẹ̀ ó gba tiẹ̀ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn lébẹ̀ náà ojú kòkòrò ó máa ń wọ̀ tí a bá fẹ́ lọ pẹ̀lú ohun tí àwọn ohun tí Charlie Poppins sọ nínú tó fi síta ni pé wọ́n fi ọgbọ́n àrékérekè tí òun sínú àwọn díìlì kan tí òun ò mọ̀ nípa rẹ̀ pé company ó sign òun wọ́n set up another company lórúkọ tiwọn tí òun tún wà sign sí so bóun bá ṣe ń pawó níbí táwọn ilé ń yọ owó wọn àpò wọn náà ló sì ń bọ́ sí tí kò sound right nígbà tí wọ́n open shell company ní orúkọ tiwọn láti máa fi siphon funds or something which sounds crazy like transparency wà dà. bó ṣe yé mi sí o láàrin kékeré yẹn láàrin ọ̀rọ̀ wọn establish another company wọn níwọ̀n ìgbà tó bá jẹ́ pé kò tí ì affect agreement àjọ níyì tẹ́lẹ̀ bọ́n ti bẹ̀rẹ̀ company míì wọn ò dẹ̀ tí ì máa pawó lórí ẹ̀ pẹ̀lú company tuntun tó bá yẹ pé owó tó ń jọ agree tẹ́lẹ̀ àyàfi tó bá yẹ pé nǹkan míì tí ò yé mi wà níbẹ̀ ṣùgbọ́n pàbẹ̀rẹ̀ company míì yẹn kọ́ ló yẹ kó jẹ́ ṣòro bí kò ṣe pé ó wá rí i pé owó tẹ́ ẹ pa ń bí ẹ ti lọ fi ń pa owó tuntun nínú company tuntun tẹ́mi ò lọ́wọ́ ń bẹ̀ iṣẹ́ yẹn ò yé àlàyé mi ni mi ò rò pé ó yé tààràtà ó kàn wá wò pé 30% in perpetuity àtàwọn nǹkan míì tó lóun rí ló fà á èyí tó tiẹ̀ jẹ́ mí lógún ní ọ̀rọ̀ Muiz àti Ṣèyí láàrin ìṣẹ́jú kan bó ni ọ̀rọ̀ yẹn ṣe kan àwọn méjèèjì pàápàá jùlọ Ṣèyí vibes. tí Muiz yẹn ó ti rí gan-an kò tiẹ̀ yé yẹn ó sì wà lọ́ndà Ṣèyí vibes because ní orí bio rẹ̀ vibes incorporated sí wà ń bẹ̀ Dvpper nìkan ni wọ́n ti yọ kúrò ń bẹ̀ Ṣèyí vibes náà dẹ̀ repost ẹ̀ tó lóun ti fi Dvpper lẹ̀ Ṣèyí vibes ó repost ẹ̀ sórí story rẹ̀ tí ó fi hàn pé Ṣèyí ó wà pẹ̀lú Muiz ó dẹ̀ tún fi múlẹ̀ sí pé gẹ́gẹ́ bí tí mo ti gbọ́ pé Ṣèyí kankan fúnra rẹ̀ kò kàn sọ̀rọ̀ ní ó ti fi Dvpper sílẹ̀ ṣùgbọ́n àmọ́ bí tóun gangan wà báyìí ó dàbí gbàdẹ́ pé gbogbo àwọn yòókù tí wọ́n ní issues pẹ̀lú Dvpper lẹ́jọ́ mẹ́ta ẹ̀ wọ́n ń tẹ̀lé ipasẹ̀ sí i torí pé tá a bá rántí ohun tí Charlie Poppins sọ nígbà tí ó lọ sórí podcast pẹ̀lú àwọn Zero Conditions podcast ó sọ fún mi pé òun rí tí Dvpper ti ṣe pẹ̀lú Ṣèyí pé òun dẹ̀ nígbàgbọ́ pé Dvpper yóò ṣe bẹ́ẹ̀ pẹ̀lú òun pé
téèyàn bá wo language tó fi sọ ó ní na Dvpper blow Ṣèyí now as I say na Dvpper blow Ṣèyí kò fi blow me too. ṣé o mọ̀ pé um, ignorant talk ó pọ̀ lọ́rọ̀ ọ̀rẹ́ wa ẹ̀ ó jọ bí ignorant talk generally orí tó ń sọ pé money na water pé wọ́n ní na ọ̀tá bẹ́ẹ̀ ni wípé bí pé oògùn owó ni music yìí. music money bákan owó kan owó kẹ̀dẹ̀ rèé àwọn tó ti ní bílíọ̀nù tẹ́lẹ̀ rí gan wọ́n ti lọ bá wọ́n ti go bankrupt láìmọye ìgbà so ọ̀rọ̀ láìmọye owó ìgbà bẹ́ẹ̀ bí ni. bí àdánwò ni ní ju ìṣẹ́jú márùn-ún já sáré mú bí ọ̀rọ̀ mẹ́ta mọ́ ǹbá wù mí jákàn mẹ́nuba àwọn streamer kì í ṣe stream farming ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn bọ́ láàrin oṣù tó kọjá ẹ̀ka senat ó ṣe Broski mafia àbí tó bẹ́ẹ̀ ṣe ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. ọgbọ̀n ọjọ́ tó fi stream láì dúró àmúdẹ̀rọ̀ pé yẹn tọ́ka sí ìlànà tuntun lórí ìgbóhùnsátẹ́gùn káàkiri àgbáyé àwọn jẹ̀wẹ́wẹ́ ni wọ́n ń lò gbàǹsìn sáré sọ̀rọ̀ lórí ẹ̀ láàrin ìṣẹ́jú kan. Cashew wà láàrin àwọn ọmọdé láàrin àgbáyé yìí ìdáwà yìí ó wà láàrin àwọn tó jẹ́ olú àwọn olùgbóhùnsáfẹ́fẹ́ but over 50,000 people don tune in fact wọ́n wọ hundreds of thousands don tune in láti rí wọn láti sọ̀rọ̀ láti rí wọn bó dẹ̀ ṣe ń ṣe àwọn kinní ó tún wá jẹ́ kó dùn kò jẹ́ kó jẹ́ òun nìkan ó mú àwọn èèyàn tí wọ́n jẹ́ àwọn ọ̀jẹ̀ ó mú àwọn èèyàn tí wọ́n jẹ́ àwọn gbajúmọ̀ láwùjọ ó ti mú èèyàn bíi Kevin Hart ó ti mú wá ó ti mú èèyàn bíi Kodak Black láti àárín àwọn comedians lórí àwọn olórin lórí àwọn even streamers ẹgbẹ́ rẹ̀ ó ti mú àwọn èèyàn yìí ó mú wá sórí ètò rẹ̀ nípasẹ̀ ògbélé yìí ó ń kó àwọn olólùfẹ́ àwọn èèyàn tí ó mú wá sórí ètò yẹn ó ń kó wọn wá sí orí ètò tiẹ̀. ẹ worú bíi Kevin Hart nísìn Kevin Hart lè jẹ́ àgbàlagbà tó yẹ pé àwọn kọ́ọ̀dì ẹ̀sẹ̀ wọn mọ̀ pé kí làwọn èèyàn ṣe lórí live stream kí náà ṣe ń bẹ̀ pé àwọn ọmọ torí pé tá a bá wò á ní àwọn ọmọ bíi àwọn ọmọ ẹgbẹ́ àwọn ọmọ tó jẹ́ ọmọ tí Kevin Hart bí ní ó jẹ́rú àwọn audience kaisinat àbí tí ó máa wo irú àwọn ètò yìí ṣùgbọ́n nípasẹ̀ ká máa mú àwọn tó dàgbà ó ti mú Caesar àwọn tó yẹ pé àwọn sàwáwù wọ́n dàgbà ju àwọn tó ń ṣe live stream yìí lọ ó ti mú curiosity tí wọ́n gan pé kí ni ṣẹlẹ̀ níbí gan kí ni wọ́n ṣe níbí jẹ́ káwa gan gbé yẹ̀wò ó ní táwọn ọmọ yìí ń ṣe lélẹ̀ ó lè mọ iye ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì o ṣùgbọ́n ó níbi tí wọ́n ń bọ̀rọ̀ lọ wọ́n dẹ̀ ti ń ó níbi tán wọ́n ti ń jèrè bẹ́ẹ̀ lórí ni ẹ̀. bẹ́ẹ̀ ni òkìkí ń kàn. jẹ́ kí n tètè sọ ọ̀rọ̀ ìpínlẹ̀ Ondo torí àní ju ìṣẹ́jú méjì lọ. kábíyèsí Ọọ̀ni ti ìlú Ilé-Ifẹ̀ ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì wọ́n ṣí Ọ̀jájá Park nílùú Àkúrẹ́ tó jólúìlú ìpínlẹ̀ Ondo láàrin oṣù tó kọjá yìí náà ni. mo rò pé àpè wá wò bí ibùdó tá a lè pè ní ibi ìgbafẹ́ tó jẹ́ ńlá táwọn èèyàn ti lè lọ ṣeré tí wọ́n ti lè lọ wòran wo sinimá nǹkan kan ni wọ́n ṣí ń bẹ̀ mo rò pé lè lápẹ̀rẹ̀ ó wà lára àwọn kan lóríṣiríṣi tí Ọọ̀ni aṣíwájú ilẹ̀ Yorùbá tí wọ́n ń ṣí káàkiri àwọn ibùdó kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá. Yàtọ̀ síyẹn láàrin oṣù tó kọjá yìí náà ni àwọn ará ìpínlẹ̀ Ondo dìbò nínú ìbò gómìnà bó tilẹ̀ jẹ́ pé awuyewuye lọ́tùn ló sì wáyé ńbẹ̀ ṣùgbọ́n àgbálọgbábọ̀ náà ni wípé gómìnà Lucky Orímisàn Ayédàtiwa yóò máa tẹ̀síwájú láti ipò tó wà gẹ́gẹ́ bí igbákejì gómìnà fún gómìnà àná tó dolóògbé Rotimi Akeredolu náà ni Lucky Ayédàtiwa yóò máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí gómìnà nípínlẹ̀ Ondo lásìkò yìí. Ó jẹ́ bó ṣe jẹ́ lórí podcast ìgbàlódé fún sáà yìí Tomide Mav lórúkọ Tomide Mav àti gbogbo àwọn tá a jọ ń ṣiṣẹ́ Wéègà Adéoyà lórúkọ tèmi á tún máa pàdé lọ́jọ́ mi Tomide ó yà ọ́. ẹ ṣe gan-an ẹ̀yin èèyàn wa ẹ kú ìfarabalẹ̀ yín fún wa.
lọ́sẹ̀ tó ń bọ̀ gẹ́gẹ́ bí Greg àti sọ àwọn.